àtẹni tó ṣe pé àtẹni tó ṣe gbogbo ẹ̀ àtẹni tó bẹ lọ́run ikú fún ọlọ́ta mi mo bẹ lọ́run pé kí Ọlọ́run nínú àánú rẹ̀ kó bá mi yí yín lọ́kàn padà kó jẹ́ ká lè fi etí gidi ká lè fi gbọ́rọ̀ náà kó lè bá yé yín hallelujah gbogbo kálàyé tó ń gbọ́ mi káàkiri àgbáyé gbọ́ eléyìí tí mò ń sọ tí mo dẹ́ ṣe kìí ṣe wípé bóyá nítorí pé bóyá mo fẹ́ ṣe kíta bóyá mo fẹ́ ṣe kankan àmọ́ nítorí wípé mo fẹ́ kí ẹ mọ àwọn òtítọ́ kan tí ò yé yín àwọn nǹkan kan tí ò yé yín ni mo fẹ́ kẹ́ mọ̀ àwọn irọ́ kan wà tí wọ́n ti fabricate tí wọ́n ti ń lò láti máa fi parọ́ fẹ́yìn ènìyàn àmọ́ ẹ gbà pé rọ́ ni that's why táwa fi ń gbìyànjú láti máa fi àwọn kinní yìí yé yín ẹ rí wípé kò sí nǹkan tá máa sọ tí ò ní lẹ́rìí ẹlòmíì ló fẹ́ fi ànábì Muhammad ló fẹ́ fi thread ẹlòmíì ni ọmọ àlè ni ọmọ kinní kan ni this is not a matter of thread yes for example now orúkọ tí wọ́n sọmọ nínú Islam ẹja gbéyẹ̀wò láti ibẹ̀ yẹn nínú Islam tó bá fẹ́ sọmọ lórúkọ wọ́n máa ń pe ọmọ ní Abdullahi Abdulmutalib Abdulrahman Abdulaziz kan oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ and then Islamic religion ìgbà tí Prophet Muhammadu dáyé la tó mọ nǹkan tó jẹ́ Islamic so orúkọ wo ni wọ́n jẹ́ ní ilẹ̀ Lárúbáwá ní gbogbo ìgbà yẹn kó tó di pàdánù bí Muhammadu dáyé gbogbo wọn dẹ̀ pé òrìṣà ni wọ́n ń bọ ní ìlú yẹn adé pé orúkọ òrìṣà yẹn ní òrìṣà Uba tí wọ́n ń bọ nínú yìí ó ní gbogbo ènìyàn tó ń bẹ nínú yẹn ń bọ yàtọ̀ sáwọn òrìṣà kékèké nínú 360 idol tí wọ́n worship yàtọ̀ sáwọn òrìṣà kékèké tó wà níbẹ̀ òrìṣà Uba yẹn jẹ́ bí olórí gbogbo òrìṣà ó dàbí president àwọn òrìṣà kí wọ́n ní mo fẹ́ fàyọ́ mẹ́ gbogbo ènìyàn tó bá sọ ọmọ wọn lórúkọ ní àsìkò ìgbà yẹn àwọn olórìṣà ló ń sọ wọn lórúkọ arákùnrin kan wà á pe arákùnrin yẹn ní Abdulmutalib yìí ó ní bàbá tó bí bàbá Prophet Muhammad bàbá tó bí bàbá Prophet Muhammad á pè ní Abdulmutalib orúkọ yẹn tó jẹ́ Abdulmutalib ìdí òrìṣà ló ti ń jẹ́ orúkọ yẹn dẹ̀ ní orúkọ Muslim ni ìdí òrìṣà ló ti ń jẹ́ Abdulmutalib Ànábì Muhammad ò tí ì dáyé in fact wọn ò tí ì bí bàbá ànábì tí wọ́n ti sọ bàbá ìdá grandfather ní Abdulmutalib ẹ̀dìyẹn mú ẹ̀kejì Abdulmutalib yìí tó jẹ́ grandfather yẹn ó jẹ́ ìjòyè nínú àwọn olóríṣà ní ilẹ̀ yẹn nígbà yẹn máa yìí tó wá jẹ́ ìjòyè yìí ó wá bí ọmọkùnrin kan nígbà tó fẹ́ sọ lórúkọ ẹ mọ̀ pé ìjòyè nínú àwọn olóríṣà ni tó bá bí ọmọ àwọn olóríṣà ló máa sọ lórúkọ àwọn olóríṣà ló sọ bàbá tó bí Prophet Muhammad lórúkọ nígbà tó máa fún lórúkọ wọ́n wá fún ní orúkọ Abdullah ohun tí mo gbé láti kí àfihàn ni pé orúkọ yóò kí í ṣe orúkọ mùsùlùmí orúkọ tí wọ́n ti ń jẹ́ níbẹ̀ before Islam ni wọ́n wá fún lórúkọ wọ́n wá pè ní Abdullah tí wọ́n pè yẹ ìyẹn ni servant of God servant of Allah Abdullah okay Abdullah yìí ó ti ń jẹ́ Abdullah yẹn ní gbogbo ìgbà yẹn Prophet Muhammad ò tí máa exist tọ́pẹ́ sọ pé bóyá Islam religion máa exist orúkọ yẹn orúkọ òrìṣà ni àwọn olórìṣà ló ń jẹ ok ìyá tó bí Prophet Muhammad tó lóyún Prophet Muhammad à ń pe orúkọ rẹ̀ ní Aminat yẹn orúkọ tí àwọn ènìyàn ń jẹ nínú Islam lónìí ni but Aminat yìí ìdí òrìṣà náà bí sí ìyẹn ni pé Aminat yẹn kò kí ń ṣe orúkọ Islam orúkọ òrìṣà náà ni orúkọ wọn ní ilẹ̀ Mecca ní Mecca nígbà yẹn gẹ́gẹ́ bí orúkọ ìjìnlẹ̀ Yorùbá orúkọ yẹn ni kò kí n ṣe orúkọ Islam ok kí wọ́n ní nǹkan tí mo ń tà láti fàyọ níbẹ̀ yẹn òní wípé tẹ́ bá wá tẹ̀síwájú àwọn ẹni yìí ló wá bí ọmọ tí wọ́n wá pè ní Muhammad yẹn ló wá dáyé nígbà tó wá dáyé òun ló wá establish Islamic religion nínú Islamic religion tó establish ibẹ̀ láti wá rí táwọn ènìyàn ti jẹ́ Abdullahi Abdulmutalib Aminat ẹ má gbàgbé wípé àwọn bàbá yìí ti dórúkọ yẹn sẹ́yìn nígbà tó wò tí ìdáyé tí ó ti sí Islam ok orúkọ tá ti jẹ́ sẹ́yìn yẹn orúkọ wo ni òrìṣà rí náà gbogbo nǹkan tá à ń sọ yìí àwọn èèyàn máa ń wọ́n wà tó bá yẹ kó bí wọ́n fi bà Islam jẹ́ kí wọ́n fi bà Islam jẹ́ but afẹ́kàwé ènìyàn máa mọ àwọn nǹkan ìjìnlẹ̀ tí wọ́n ò mọ̀ ẹ wá jẹ́ ìrẹ́ ti kinní kan mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn mo ní who is Allah tá a gẹ́gẹ́ ní Allah when we are talking about Allah
we are talking about a God of Islam. Ìyẹn Ọlọ́run tí àwọn Mùsùlùmí ké pè. Okay, who is this Allah? Tẹ́lá lọ sínú Bible. Bíbélì sọ wípé Ọlọ́run àwọn bàbá yín. Okay, Ọlọ́run wo lọ́lọ́run àwọn bàbá yín? Ìyẹn Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac àti Ọlọ́run Jacob. That's God of our forefather. Our forefather, yes. God of our forefather. Okay? Sábà wá wò ó pé okay, who is this Allah to Prophet Muhammad? Bí Ọlọ́run nu Bíbélì ṣe jẹ́ Ọlọ́run àwọn bàbá. Allah náà jẹ́ Ọlọ́run àwọn bàbá Prophet Muhammad. Àwọn ènìyàn máa wò pé báwo ló ṣe jẹ́ Ọlọ́run àwọn bàbá Prophet Muhammad torí àbọ̀rìṣà ní àwọn bàbá Prophet Muhammad. Okay? Sábà wá wò ó pé kí ni ìdí tó fi jẹ́ Ọlọ́run àwọn bàbá Prophet Muhammad? Because Allah ló protect àwọn bàbá Prophet Muhammad during the time of war. Ọba kan bẹ àpẹ ní ọba Abasha. Ọba yìí ló ní kí wọ́n lọ kó ogun ja Mecca ní ìgbà kan. Ọba tó wọ́n ní kí wọ́n lọ kó ogun ja Mecca ní ìgbà kan yìí, ìgbà tó ní kí wọ́n lọ kó ogun ja Mecca yẹn wọn ò tí ì bí Prophet Muhammad. In fact, mo lè fi gbogbo ẹni sọ pé bàbá tó bí Prophet Muhammad gan ò tí ì dáyé. Bàbá ẹ̀ ló wà láyé gbà yẹn, ìyẹn ní Abdulmutalib. Abdulmutalib yìí òun ló wà láyé nígbà tí ọba Abasha yẹn ní kí wọ́n kó ogun ja Mecca ní ilé òrìṣà Uba yẹn ni wọ́n bọ nínú Kaaba. Ok, nígbà tó ní ká lọ kógun ja Mecca nínú òrìṣà Uba tó bọ nínú Kaaba yẹn, ìyẹn ni pé ọba yẹn fẹ́ wá kógun ja òrìṣà Uba tó bẹ ní Kaaba. Ok, during that time Prophet Muhammad ti dáyẹ ẹ̀mọ́ gbàgbé o, but Allah intervene nínú bátù yẹn láti support òrìṣà Uba. Pé kí òrìṣà Uba kí wọ́n má bàa kógun jà, Allah intervene. That is Quran 105. Quran 105 from 1 to end. Ibẹ̀rẹ̀ láti intervene. Ìyẹn ni ayé Quran yẹn ló sọ pé Allahu tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam yaj'al qaydahum fi tajnini wa arsala alayhim tayran ababil tadbi ibi jarati musjin faja Allahu kafifi maquli. Okay, kí ni kan tí ara yìí sọ fún wa? Allah arán Jùbìrìlù gẹ́gẹ́ bí ẹjọ́ pé Allah ò ní bá níbi sọ̀rọ̀ direct, Jùbìrìlù ló máa rán. Allah wá rán Jùbìrìlù wá wá bá nàbì, Jùbìrìlù wá sọ bá nàbì pé Allah ìwọ mẹ́ta Allah yìí inú ẹni tí ó ṣe kí ni òun lẹni tó da ìmọ̀ àwọn ọ̀tá àwọn ẹlẹ́rìí àwọn ọ̀tá àwọn bàbá rẹ̀ òun lẹni tó sọ ìmọ̀ wọn dòfo, òun lẹni tó sọ wọ́n di ẹni ilẹ̀. Nígbà tí wọ́n fẹ́ wá kógun ja Kaaba ní ayé àwọn bàbá ẹ̀, Allah ló yí tábí gbà yẹn. Allah wá sọ pé òun Allah lòun ná àwọn ẹyẹ tó ẹ̀rọ nà bá bí ní àtẹ̀rí ní ìn. Àwọn ẹyẹ níkoníko pé kí wọ́n máa mú òkúta gbóná kán máa sọ lu àwọn ìjọ ìlérè yẹn. So ayọ̀ yẹn wá sọ wípé ẹ lọ máa yẹ̀wò tó máa jẹ́ pé rọ́ọ̀dì that's Quran 105 ẹ lọ yẹ̀wò. Ayọ̀ yẹn wá sọ wípé nígbà tí wọ́n sọ àwọn òkúta yẹn lù wọ́n, ó ní gbogbo wọn dẹ̀ gbẹ bí pòpòrò gbígbẹ. Allah ló bá wọn fèsì ogun yẹn ká má bàa kógun ja òrìṣà Uba. Òrìṣà Uba yìí, ìdí nìyẹn tí òrìṣà Uba yẹn fi ó sèm lọ́wọ́ ogun ọba Abasha. Nítorí pé kí ni Allah ò jẹ́ kí wọ́n kógun yẹn jà. Ok, kí wọ́n ní wọ́n lọ sáyọ ní wípé ìyẹn ni mo sọ pé Ọlọ́run àwọn bàbá wa, ẹni pé Ọlọ́run àwọn bàbá Prophet Muhammad oní Allah. Okay, what is the mission of Allah and Uba? Kí ni àjọṣepọ̀ wọn? Kí ni friendship tó wà lára àwọn méjèèjì? Fún Allah láti lọ ṣe kíni? Láti lọ intervene nígbà tí wọ́n fẹ́ wá pa ilé òrìṣànú. Tọ́fẹ́ wá pa ilé òrìṣànú bẹ̀yẹn. Kí ni fún Allah láti lọ intervene? Okay, ẹ wá tẹ̀síwájú. Ìgbà tí Prophet Muhammad wá dáyé. Prophet Muhammad wá sọ̀rọ̀ nínú sọ ìbùkọ́rí. Ó wá sọ̀rọ̀ nínú sọ ìbùkọ́rí. So ó wá sọ wípé bàbá tòun àti ìyá tòun bẹ nínú náà. Bàbá àti ìyá rẹ̀ tí Allah interface lọ́jọ́ kìíní àná. Tí Allah rẹ̀ lọ́wọ́ pé kán bàbá kógun jà wọ́n. Ó wá náà bẹ nínú náà. So ṣe rí àwọn nǹkan yìí kì í ṣe pé bóyá àgbẹ̀ ẹ̀dá àti ba Islam jẹ́. Bẹ̀tà mẹ́kẹ́bẹ̀ pé àjọṣepọ̀ wà láàrin òrìṣà àti Allah. Ìtí mo mẹ́rin rẹ̀ ti ní pé òrìṣà Uba tá a sọ yìí, símbọ̀dù òrìṣà Uba ó ní òrùn. Símbọ̀dù ẹ̀rí yẹn òrùn ní símbọ̀dù òrìṣà Uba.
The meaning of Uber only God of this city, God of Mecca. Ìyẹn ni túmọ̀ Uber ẹ lọ wò God of this city. Okay? Símbọ̀dù yẹn símbọ̀dù òrùn dẹ̀ni símbọ̀dù òrìṣà Uber. The same símbọ̀dù òrùn yìí òní Muslim ń lò lónìí gẹ́gẹ́ bí símbọ̀dù wọn. Ẹ wá wo ìtumọ̀ Uber tí mo pè ní God of this city. Ẹ wá lọ sí Korawon oasis. Ẹ lọ ìwé tó wà ń bẹ̀. Korawon oasis. Allah wa sọ fún Ànábì pé a kò pa ọ́ láṣẹ láti sọ ọlọ́run mìíràn yàtọ̀ sí ọlọ́run ìlú yìí. Ọlọ́run wo lọ́lọ́run ìlú yẹn? And then ìtumọ̀ Uber jẹ́ God of this city, ọlọ́run ìlú yìí. Allah sọ fún ní Korawon oasis pé a kò pa ọ́ láṣẹ, that's Korawon oasis chapter 3. A kò pa ọ́ láṣẹ láti sọ ọlọ́run mìíràn yàtọ̀ sí ọlọ́run ìlú yìí. Ọlọ́run wo lọ́lọ́run ìlú yẹn? Which is Uber. So àwọn nǹkan tá a sọ yìí àwọn nǹkan tó ní ẹ̀rí tó dẹ̀ ní evidence ni but ọ̀pọ̀lọpọ̀ máa bínú inú ọ̀pọ̀lọpọ̀ ò ní dùn bẹ́ẹ̀ bẹ̀ yí ẹ gbìyànjú ẹ jókòó ẹ lo òye kẹfì gbé. We are saying the fact, we are giving you the reality. Àtẹni tó ṣe pé àtẹni tó ṣe gbogbo ẹ̀ àtẹni tó bẹ lọ́run ikú fún ọlọ́ta mi mo bẹ̀ lọ́run pé kí Ọlọ́run nínú àánú rẹ̀ kó bá mi yí yín lọ́kàn padà kó jẹ́ ká lè fi etí gidi ká lè fi gbọ́rọ̀ náà kó lè bá yé yín. Hallelujah. Gbogbo kálàyé tó ń gbọ́ mi káàkiri àgbáyé gbọ́ eléyìí tí mò ń sọ tí mo dẹ́ ṣe kìí ṣe wípé bóyá nítorí pé bóyá mo fẹ́ ṣe kíta bóyá mo fẹ́ ṣe kankan àmọ́ nítorí wípé mo fẹ́ kí ẹ mọ àwọn òtítọ́ kan tí ò yé yín àwọn kankan tí ò yé yín ni mo fẹ́ kẹ́ mọ̀. Àwọn irọ́ kan wà tí wọ́n ti fabricate tí wọ́n ti ń lò láti máa fi parọ́ fẹ́yìn ènìyàn àmọ́ ẹ gbà pé rọ́ ni. That's why táwa fi ń gbìyànjú láti máa fi àwọn kinní yìí yé yín. Ẹ rí wípé kò sí nǹkan tá a máa sọ tí ò ní lẹ́rìí. Ẹlòmíì ló fẹ́ fi Ànábì Muhammad fẹ́ fi thread. Ẹlòmíì ni ọmọ àlè ni ọmọ kinní kan ni. This is not a matter of thread. Yes. For example now orúkọ tí wọ́n sọmọ nínú Islam ẹ jẹ́ àgbéyẹ̀wò láti ibẹ̀ yẹn. Nínú Islam tó bá fẹ́ sọmọ lórúkọ wọ́n máa ń pe ọmọ ní Abdullahi, Abdulmutalib, Abdulrahman, Abdulaziz kan oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And then Islamic religion ìgbà tí Prophet Muhammadu dáyé la tó mọ nǹkan tó jẹ́ Islamic. So orúkọ àwọn ni wọ́n jẹ́ ní ilẹ̀ Lárúbáwá ní gbogbo ìgbà yẹn kó tó di pa Ànábì Muhammadu dáyé. Gbogbo wọn dẹ̀ pé òrìṣà ni wọ́n bọ ní ìlú yẹn. Adé pé orúkọ òrìṣà yẹn ní òrìṣà Uber. Òrìṣà Uber tí wọ́n bọ nínú yìí ó ní gbogbo ènìyàn tó ń bẹ nínú yẹn bọ yàtọ̀ sáwọn òrìṣà kékèké nínú 360 idol tí wọ́n worship yàtọ̀ sáwọn òrìṣà kékèké tó wà níbẹ̀. Òrìṣà Uber yẹn jẹ́ bí olórí gbogbo òrìṣà ó dàbí president àwọn òrìṣà. Kí wọ́n ní mo fẹ́ fà yọ mẹ́ gbogbo ènìyàn tó bá sọ ọmọ wọn lórúkọ ní àsìkò ìgbà yẹn àwọn olórìṣà ló ń sọ wọn lórúkọ. Arákùnrin kan wà á pe arákùnrin yẹn ní Abdulmutalib. Abdulmutalib yìí ó ní bàbá tó bí bàbá Prophet Muhammad. Bàbá tó bí bàbá Prophet Muhammad á pè ní Abdulmutalib. Orúkọ yẹn tó jẹ́ Abdulmutalib ìdí òrìṣà ló ti ń jẹ. Orúkọ yẹn dẹ̀ ní orúkọ Muslim ni. Ìdí òrìṣà ló ti ń jẹ́ Abdulmutalib. Ànábì Muhammad ti dáyé in fact wọn ò tí ì bí bàbá ànábì tí wọ́n ti sọ bàbá that's grandfather ní Abdulmutalib ẹ̀dìyẹn mú. Ẹ̀kejì Abdulmutalib yìí tó jẹ́ grandfather yẹn ó jẹ́ ìjòyè nínú àwọn olóríṣà ní ilẹ̀ yẹn nígbà yẹn. Máa yìí tó wá jẹ́ ìjòyè yìí ó wá bí ọmọkùnrin kan nígbà tó fẹ́ sọ lórúkọ ẹ̀mẹ́ pé ìjòyè nínú àwọn olóríṣà ni tó bá bí ọmọ àwọn olóríṣà ló máa sọ lórúkọ. Àwọn olóríṣà ló sọ bàbá tó bí Prophet Muhammad lórúkọ. Nígbà tó máa fún lórúkọ wọ́n wá fún ní orúkọ Abdullah. Ohun tí mo gbé ọ̀nà àti clear fún yín ni pé orúkọ yẹn ò kìí ṣe orúkọ mùsùlùmí. Orúkọ tí wọ́n ti ń jẹ́ níbẹ̀ before Islam ni. Wọ́n wá fún lórúkọ wọ́n wá pè ní Abdullah. Abdullah tí wọ́n pè yẹ ìyẹn ni servant of God, servant of Allah. Abdullah. Okay, Abdullah yìí ó ti jẹ́ Abdullah yẹn ní gbogbo ìgbà yẹn Prophet Muhammad ò tí máa exist. Tọ́pẹ́ sọ pé bóyá Islam religion máa exist. Orúkọ yẹn orúkọ òrìṣà ni àwọn olóríṣà ló ń jẹ. Ok ìyá tó bí Prophet Muhammad tó lóyún Prophet Muhammad
à ń pe orúkọ rẹ̀ ní Aminat. Aminat yẹn orúkọ tí àwọn ènìyàn ń jẹ́ nínú Islam lónìí ni, but Aminat yìí ìdí òrìṣà náà bí sí. Ìyẹn ni pé Aminat yẹn kò kí ń ṣe orúkọ Islam, orúkọ òrìṣà náà ni. Orúkọ wọn ní ilẹ̀ Mecca ní Mecca nígbà yẹn gẹ́gẹ́ bí orúkọ ìjìnlẹ̀ Yorùbá, orúkọ yẹn ni kò kí ń ṣe orúkọ Islam. Ok, kí wọ́n ní nǹkan tí mo ń tọ́ láti fàyọ níbẹ̀ yẹn òní wípé tẹ́ bá wá tẹ̀síwájú, àwọn ẹni yìí ló wá bí ọmọ tí wọ́n wá pè ní Muhammad. Muhammad yẹn ló wá dáyé. Nígbà tó wá dáyé, òun ló wá establish Islamic religion. Nínú Islamic religion tó establish, ibẹ̀ láti wá rí táwọn ènìyàn ti jẹ́ Abdullahi, Abdulmutalib, Aminat. Ẹ má gbàgbé wípé àwọn bàbá yìí ti dórúkọ yẹn sẹ́yìn nígbà tó wọ́n ti dáyé tí ó ti sí Islam. Ok, orúkọ tá ti jẹ́ sẹ́yìn yẹn orúkọ wo ni? Òrìṣà rí náà. Gbogbo nǹkan tá à ń sọ yìí àwọn èèyàn máa ń wo wà tó bá yẹ kó bí wọ́n fi bà Islam jẹ́ kí wọ́n fi bà Islam jẹ́, but afẹ́kàwé ènìyàn máa mọ àwọn nǹkan ìjìnlẹ̀ tí wọ́n ò mọ̀. Ẹ wá jẹ́ ìrẹ́yìn létí kinní kan. Mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn, mo ní who is Allah? Tá gẹ́gẹ́ ní Allah. When we are talking about Allah, we are talking about God of Islam. Ìyẹn Ọlọ́run tí àwọn Mùsùlùmí ké pè. Okay, who is this Allah? Tá a bá lọ sínú Bible, Bíbélì sọ wípé Ọlọ́run àwọn bàbá yín. Okay, Ọlọ́run wo lọ́lọ́run àwọn bàbá yín? Ìyẹn Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac àti Ọlọ́run Jacobu. That's God of our forefather. Our forefather, yes. God of our forefather. Okay? Tá a bá wá wò ó pé okay, who is this Allah to Prophet Muhammad? Bí Ọlọ́run nu Bíbélì ṣe jẹ́ Ọlọ́run àwọn bàbá. Allah náà jẹ́ Ọlọ́run àwọn bàbá Prophet Muhammad. Àwọn èèyàn máa wò pé báwo ló ṣe jẹ́ Ọlọ́run àwọn bàbá Prophet Muhammad torí àbọ̀rìṣà ní àwọn bàbá Prophet Muhammad. Ok, ṣe bá wà wò ó pé kí ni ìdí tó fi jẹ́ Ọlọ́run àwọn bàbá Prophet Muhammad? Because Allah ló protect àwọn bàbá Prophet Muhammad during the time of war. Ọba kan bẹ á pè ní ọba Abasha. Ọba yìí ló ní kí wọ́n lọ kó ogun ja Mecca ní ìgbà kan. Ọba tó wá ní kán lọ kó ogun ja Mecca ní ìgbà kan yìí, ìgbà tó ní kán lọ kó ogun ja Mecca yẹn wọn ò tí ì bí Prophet Muhammad. In fact, mo lè fi gbogbo ẹni sọ pé bàbá tó bí Prophet Muhammad gan ò tí ì dáyé. Bàbá ẹ̀ ló wà láyé gbà yẹn, ìyẹn ní Abdulmutalib. Abdulmutalib yìí òun ló wà láyé nígbà tí ọba Abasha yẹn ní kán wá kó ogun ja Mecca ní ilé òrìṣà Uba. Òrìṣà Uba yẹn ni wọ́n bọ nínú Kaaba. Ok, nígbà tó ní kán lọ kó ogun ja Mecca nínú òrìṣà Uba tó bọ nínú Kaaba yẹn, ìyẹn ni pé ọba yẹn fẹ́ wá kó ogun ja òrìṣà Uba tó bẹ ní Kaaba. Ok, during that time Prophet Muhammad ti dáyé ẹ gbàgbé o, but Allah intervene nínú bátù yẹn láti support òrìṣà Uba pé kí òrìṣà Uba kí wọ́n má bàa kógun jà. Allah intervene. That is Quran 105. Quran 105 from 1 to end. Ibẹ̀rẹ̀ láti intervene. Ìyẹn ni ayé Quran yẹn ní sọ pé Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam yaj'al kaydahum fi tajnini wa arsala alayhim tayran ababil tarmihim bi jaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. Ok, kí ni kan tí ara yìí sọ fún wa? Allah rán Jùbìrìlù gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ pé Allah ò ní bá Nábì sọ̀rọ̀ direct, Jùbìrìlù ló máa rán. Allah wá rán Jùbìrìlù wá bá Nábì. Jùbìrìlù wá sọ bá Nábì pé Allah ìwọ mẹ́ta Allah yìí inú ẹni tí ó ṣe kí ni òun lẹni tó da ìmọ̀ àwọn ọ̀tá àwọn ẹlẹ́rìí àwọn ọ̀tá àwọn bàbá rẹ̀ òun lẹni tó sọ ìmọ̀ wọn dòfo. Òun lẹni tó sọ wọ́n di ẹni ilẹ̀. Nígbà tí wọ́n fẹ́ wá kógun ja Kàábà ní ayé àwọn bàbá ẹ̀, Allah ló yin ta fẹ́ gbà yẹn. Allah wá sọ pé òun Allah lòun rán àwọn ẹyẹ tó ìrànà bá bí ní àtẹ̀rí ní ìn. Àwọn ẹyẹ níkoníko pé kí wọ́n máa mú òkúta gbóná kán máa sọ lu àwọn ìjọ ìlérè yẹn. So ayọ̀ yẹn wá sọ wípé ẹ lọ máa yẹ̀wò tó bá jẹ́ pé rọ́ọ̀dì that's Quran 105 ẹ lọ yẹ̀wò. Ayọ̀ yẹn wá sọ wípé nígbà tí wọ́n sọ àwọn òkúta yẹn lù wọ́n, ó ní gbogbo wọn dẹ̀ gbẹ bí pòpòrò gbígbẹ. Allah ló bá wọn fèsì ogun yẹn kán má bàa kógun ja òrìṣà Uba. Òrìṣà Uba yìí ìdí nìyẹn tí òrìṣà Uba yẹn fi ó sèm lọ́wọ́ ogun ọba Abasha.
nítorí pé kí ni Allah ò jẹ́ kí wọ́n kógo yẹn jà. Ok, kí wọ́n ní wọ́n lọ sáyọ ni wípé ìyẹn ni mo sọ pé ọlọ́run àwọn bàbá wa ẹni pé ọlọ́run àwọn bàbá Prophet Muhammad ó ní Allah. Ok, what is the mission of Allah and Uber? Kí ni àjọṣepọ̀ wọn? Kí ni friendship tó wà lára àwọn méjèèjì? Fún Allah láti lọ ṣe kí ni? Láti lọ intervene nígbà tí wọ́n fẹ́ wá pa ilé òrìṣà nu. Tó fẹ́ wá pa ilé òrìṣà nu bẹ̀yẹn. Kí ni fún Allah láti lọ intervene? Ok, ẹ wá tẹ̀síwájú. Ìgbà tí Prophet Muhammad wá dáyé. Prophet Muhammad wá sọ̀rọ̀ nínú sọ ìbùkọ́rí. Ó wá sọ̀rọ̀ nínú sọ ìbùkọ́rí. So ó wá sọ wípé bàbá tòun àti ìyá tòun bẹ nínú náà. Bàbá àti ìyá rẹ̀ tí Allah intervene sí lọ́jọ́ kìíní àná. Tí Allah rẹ̀ lọ́wọ́ pé kán bàbá kógun jà wọ́n. Ó wá náà bẹ nínú náà. So ṣe rí àwọn nǹkan yìí kì í ṣe pé bóyá gbìyànjú àti gba ìsìlámù jẹ. Bẹ̀tà mẹ́kẹ́bẹ̀ pé àjọṣepọ̀ wà láàrin òrìṣà àti Allah. Ìtí mo mẹ́rin retí ni pé òrìṣà Uba tá a sọ yìí símbọ̀dù òrìṣà Uba ó ní òrùn. Símbọ̀dù ẹ̀nìyẹn òrùn ní símbọ̀dù òrìṣà Uba. Tẹ̀bá bẹ̀rẹ̀ wọ́n the meaning of Uba ó ní God of this city, God of Mecca. Ìyẹn ni túmọ̀ Uba ẹ lọ wò ó God of this city. Ok, símbọ̀dù yẹn símbọ̀dù òrùn dẹ̀ni símbọ̀dù òrìṣà Uba. The same símbọ̀dù òrùn yìí ó ní Muslim ń lò lónìí gẹ́gẹ́ bí símbọ̀dù wọn. Ẹ wá wo ìtumọ̀ Uba tí mo pè ní God of this city. Ẹ wá lọ sí Korawon office. Ẹ lọ ìwò tó wà ń bẹ̀. Korawon office Allah wá sọ fún Ànábì pé a kò pa á láṣẹ láti sin ọlọ́run mìíràn yàtọ̀ sí ọlọ́run ìlú yìí. Ọlọ́run wo lọ́lọ́run ìlú yẹn? And then ìtumọ̀ Uba jẹ́ God of this city, ọlọ́run ìlú yìí. Allah sọ fún ní Korawon office pé a kò pa á láṣẹ, that's Korawon office chapter 3. A kò pa á láṣẹ láti sin ọlọ́run mìíràn yàtọ̀ sí ọlọ́run ìlú yìí. Ọlọ́run wo lọ́lọ́run ìlú yẹn? Which is Uba. So àwọn nǹkan tá a sọ yìí àwọn nǹkan tó ní ẹ̀rí tó dẹ̀ ní evidence ni. But ọ̀pọ̀lọpọ̀ máa bínú, inú ọ̀pọ̀lọpọ̀ ò ní dùn. Bẹ́ẹ̀ mo bẹ̀ yín ẹ gbìyànjú ẹ jókòó ẹ lo òye kẹ́ fi gbé. We are saying the fact, we are giving you the reality.